Ẹ kojúmọ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Jẹ́ kí a kọ́ èdè Yorùbá níbi tí a ó ti máa ṣe àtúpalẹ̀ ìwé tí a mọ̀ sí Eégún Aláré láti ọwọ́ Láwùyí Ògúnníran tí ń ṣe òǹkọ̀wé ìwé náà. Ẹ kí a wo àwọn akópa inú ìwé náà èyí tí a mọ̀ sí ẹ̀dá ìtàn. Lára àwọn ẹ̀dá ìtàn ìwé náà ni Ọ̀jẹ́lárìnàká, Dáṣọfúnjó èyí tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀, Ìyádùn ní ìyàwó Lárìnàká, Àsíétù èyí tí ń ṣe ìyàwó Ọ̀jẹ́ládé, Ọ̀jẹ́ládé náà wà níbẹ̀ àti àwọn akópa míì. Ta ni olú ẹ̀dá ìtàn inú ìwé náà? Olú ẹ̀dá ìtàn ìwé yìí ni a mọ̀ sí Ọ̀jẹ́ládé. Ìwé yìí pín sí apá mẹ́ta èyí tí a mọ̀ sí 3 chapters. A ó sì máa wo àwọn apá náà orí kọ̀ọ̀kan lẹ́sẹẹsẹ. Apá kìíní, ìwé yìí fi yé wa wípé Ọ̀jẹ́lárìnká àti Dáṣọfúnjó jẹ́ ọ̀rẹ́, wọ́n sì ń gbé ní Òkè-Ò. Eégún Aláré sì ni àwọn méjèèjì. Nígbà tó ṣe Ọ̀jẹ́lárìnká pinnu láti ṣe ìrìn àjò lọ sí ìlú mìíràn níbi tí ààrẹ eégún ti máa ń tà dáadáa. Ó gba ọ̀rẹ́ rẹ̀ Dáṣọfúnjó ní ìyànjú láti tẹ̀lé òun lọ, ṣùgbọ́n Dáṣọfúnjó kọ̀. Ọ̀jẹ́lárìnká rọ Dáṣọfúnjó láti máa bá òun Ọ̀jẹ́lárìnàká ṣe ìtọ́jú ìyàwó òun èyí tí ń ṣe Ìyádùn ní ẹni tó wà nínú oyún ní ìgbà náà. Dáṣọfúnjó sì ṣe ìlérí láti máa ṣe bẹ́ẹ̀. Ọ̀jẹ́lárìnká ṣe ìlérí fún ìyàwó rẹ̀ pé tí òun bá ti ríbi jókòó níbi tí òun lọ, òun máa wá mú kí ó lọ kó tó di ìgbà tí yóò bímọ. Ó dágbére fún ìyàwó rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ àti àwọn ẹbí rẹ̀, ó sì lọ. Dáṣọfúnjó àti ìyàwó rẹ̀ ṣe ìtọ́jú Ìyádùn ní gẹ́gẹ́ bí Dáṣọfúnjó ṣe ṣe ìlérí, ṣùgbọ́n àárò ọkọ rẹ̀ sì ń sọ Ìyádùn ní. Pàápàá nígbà tí oṣù kan kọjá tí wọn kò gbúròó Ọ̀jẹ́lárìnàká, Dáṣọfúnjó àti ìyàwó rẹ̀ ṣáà ń fi Ìyádùn lọ́kàn balẹ̀ títí tí ó fi bímọ. Àwọn ará ilé Ọ̀jẹ́lárìnàká àti Dáṣọfúnjó pohùn pọ̀ láti sọ ọmọ náà ní Ọ̀jẹ́ládé. Wọ́n wo ẹsẹ̀ǹtáyé ọmọ náà. Babaláwo sì sọ fún wọn pé iṣẹ́ tí bàbá ọmọ náà ń ṣe ni ọmọ náà máa ṣe, àti pé ó máa láàmìlaka nídìí iṣẹ́ náà ju ti bàbá rẹ̀ lọ. Nígbà tí ọdún mẹ́wàá pé lẹ́yìn tí Ọ̀jẹ́lárìnàká ti lọ ìrìn àjò tí kò sì padà dé, ìyàwó rẹ̀ Ìyádùn ní pinnu láti wá a lọ. Ó fi ọ̀rọ̀ yìí tó ọ̀rẹ́ ọkọ rẹ̀ Dáṣọfúnjó létí. Dáṣọfúnjó àti ìyàwó rẹ̀ gbìyànjú láti yí Ìyádùn lọ́kàn padà. Wọ́n ṣàlàyé fún un pé kò rọrùn láti máa wá èèyàn kiri nígbà tí a kò mọ pàtó ibi tí onítọ̀hún wà, ṣùgbọ́n ó takú délẹ̀. Ìyàwó Dáṣọfúnjó tún sọ pé tí yóò bá tilẹ̀ lọ, kó fi ọmọ rẹ̀ ìyẹn Ọ̀jẹ́ládé, ẹni tí ó ti lé ní ọdún 9 tì wọ́n nílé. Ṣùgbọ́n Ìyádùn ní tún kọ̀ jálẹ̀. Dáṣọfúnjó ṣàdúrà fún tìyá tọmọ, ó sì fún wọn lówó kí wọ́n tó máa lọ. Ìyádùn ní àti ọmọ rẹ̀ rìn káàkiri láti abúlé dé abúlé, ìletò dé ìletò àti ìlú dé ìlú, ṣùgbọ́n wọn kò rí eégún tí ń jẹ́ Ọ̀jẹ́lárìnàká. Lẹ́yìn bí ọdún kan tí owó ti ń tán lọ́wọ́ wọn,
wọ́n pinnu láti dúró ṣiṣẹ́ ní ìlú kan kí àwọn lè rí owó tí àwọn yóò fi máa bá ìrìn àjò wọn lọ. Wọ́n ń ṣiṣẹ́ àárù títí tí wọ́n fi rí owó díẹ̀ kó jọ. Ìgbà yìí ni wọ́n pinnu láti padà sílé. Wọ́n délé, wọ́n lọ sí ọ̀dọ̀ Dáṣọfúnjó tààrà. Wọ́n sì ro gbogbo ohun tí ojú wọn rí fún Dáṣọfúnjó. Lẹ́yìn ìgbà díẹ̀, àwọn mọ̀lẹ́bí Ọ̀jẹ̀lárìnàká mú Ọ̀jẹ̀ládé lọ sí ọ̀dọ̀ Dáṣọfúnjó pé kó kọ́ ọ ní idán pípa. Dáṣọfúnjó fi ọdún 3 kọ́ ọmọ náà ní iṣẹ́. Ó mọ iṣẹ́ náà. Wọ́n ṣàdúrà fún Ọ̀jẹ̀ládé. Ọ̀jẹ̀ládé pinnu láti wá ire tirẹ̀ lọ sí ìlú mìíràn. Dáṣọfúnjó gbìyànjú láti yí lọ́kàn padà ṣùgbọ́n kò gbà. Dáṣọfúnjó fa ọmọ rẹ̀ Àsèyítù fún Ọ̀jẹ̀ládé gẹ́gẹ́ bí ìyàwó. Ó súre fún wọn. Ọ̀jẹ̀ládé sì bá tirẹ̀ lọ. Òun àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ fi ìlú kan ṣe ibùgbé. Ibẹ̀ sì ni wọ́n ti máa ń lọ sí àwọn ìlú mìíràn lọ ṣeré. Baálẹ̀ ìlú kan ránṣẹ́ sí Ọ̀jẹ̀ládé láti wá ṣeré fún òun. Nígbà tí wọ́n dé ìlú náà, Ọ̀jẹ̀ládé pẹ̀lú ìyàwó rẹ̀ lọ kí eégún aláré tó wà ní ìlú náà láti gba ìyọ̀ǹda láti ṣeré. Bàbá yìí sì fún ní ìyọ̀ǹda, ṣùgbọ́n Àsíétù, ìyàwó Ọ̀jẹ̀ládé, wọ bàbá yìí lójú. Ní ọjà alẹ́, bàbá yìí da ẹnu ìfẹ́ kọ Àsíétù, ṣùgbọ́n Àsíétù kọ̀. Àsíétù rò fún ọkọ rẹ̀ nígbà tó délé. Ọkọ rẹ̀ lọ bá bàbá yìí. Bàbá sì parọ́ pé òun kò mọ̀ pé ìyàwó Ọ̀jẹ̀ládé ni. Lọ́jọ́ eré, Ọ̀jẹ̀ládé pitú ọwọ́ rẹ̀. Ó pẹ̀sà, ó paradà, ó di òyìnbó, ẹkùn àti àwọn nǹkan mìíràn. Lẹ́yìn náà ó di òjòlá. Lẹ́yìn ìgbà díẹ̀ tó yẹ kí Ọ̀jẹ̀ládé di ènìyàn padà, tí kò ṣe bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní jàràpá nílẹ̀. Ọ̀jẹ̀ládé ò lè di èèyàn mọ́. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ sì ń sọ pé ẹnikẹ́ni tó bá wà nídìí ọ̀ràn náà kó jáwọ́. Àwọn òǹwòran bẹ̀rẹ̀ sí ní túká lé ní èjì. Ọ̀jẹ̀ládé kí ẹnu bọ ẹ̀sà. Ó ń sọ nípa ìtàn ayé rẹ̀. Nínú rẹ̀ ni ó ti dárúkọ pé Ọ̀jẹ̀lárìnàká ni bàbá òun. Bàbá eégún aláré ìlú yìí tó fẹ́ Àsíétù sáré jáde, tó sì sọ pé òun ti fi ọwọ́ ara òun ṣe ara òun, pé ọmọ òun ni òun fi òògùn ṣe níkà. Àṣé bàbá yìí ni Ọ̀jẹ̀lárìnàká tó lọ ìrìn àjò àìdé. Kíá Ọ̀jẹ̀lárìnàká ṣètò ẹ̀rọ̀. Ọ̀jẹ̀ládé sì di èèyàn padà. Ọ̀jẹ̀lárìnàká fi ẹ̀sà dúpẹ́ lọ́wọ́ baálẹ̀. Òun àti ọmọ rẹ̀ àti ìyàwó ọmọ rẹ̀ àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ sì kọrí sí ìlú wọn. Níyìí ni apá kìíní ìwé eégún aláré parí sí. A ó máa tẹ̀síwájú nígbà tí a ó máa wo apá kejì ìtàn náà ní ẹsẹẹsẹ. Lẹ́yìn tí wọ́n dé ìlú wọn, apá kejì ti bẹ̀rẹ̀. Ọ̀jẹ̀ládé ti ń múra àti lọ ṣeré ní ìlú mìíràn ni bàbá rẹ̀ Ọ̀jẹ̀lárìnàká bá ta tééró nípa. Kí ni ìtumọ̀ kéèyàn ta tééró nípa? Èyí tó túmọ̀ sí pé ó kú. Lẹ́yìn tí ó ṣe òkú tán,
ó tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Nígbà tí ó dé ìlú kan báyìí láti ṣeré, ó yapa iṣẹ́ àwọn eégún aláré. Kò júbà ẹnikẹ́ni tó fi bẹ̀rẹ̀ eré. Ó gbójúlé àwọn oògùn tí bàbá rẹ̀ fún kó tó papòdà. Ó ń ṣeré lọ, ó ń pẹ̀sà, ó ń ṣe èyí títí baálẹ̀ ìlú náà fi bù ú ní owó àti ọmọbìnrin kan gẹ́gẹ́ bí ìyàwó. Ọ̀jẹ̀ládé dúpẹ́, ó sì bẹ̀rẹ̀ sí ní pidán. Orí èyí ló wà tí àwọn àgbà ọ̀jẹ̀ ìlú náà fi ránṣẹ́ sí i pé kí ni ìdí tí kò fi júbà wọn kó tó bẹ̀rẹ̀ eré. Kàkà kí Ọ̀jẹ̀ládé tọrọ àforíjì, ńṣe ló gbójú àgàn sórí wọn. Àwọn àgbà ọ̀jẹ̀ náà dètè Ọ̀jẹ̀ládé ní kọ̀ọ̀rọ̀. Ó paradà di ọ̀ọ̀nì níbi tí ó ti ń ṣeré, kò sì lè di èèyàn mọ́. Ó fi ẹ̀sà sọ fún ọmọọṣẹ́ rẹ̀ tí ó jẹ́ Ọ̀jẹ̀kúnlé pé àdó kan wà tí bàbá òun so mọ́ àjà ní ìlú wọn, tí ẹ̀rọ wà nínú rẹ̀, kí Ọ̀jẹ̀kúnlé lọ mú àdó náà wá. Ọ̀jẹ̀kúnlé sáré lọ tòun tẹnu rẹ̀. Òjò bẹ̀rẹ̀. Àwọn òǹwòran àti ọmọọṣẹ́ Ọ̀jẹ̀ládé yòókù sì sá sí abẹ́ ilé. Ó kù Ọ̀jẹ̀ládé nínú òjò. Nígbà tí òjò náà pọ̀, àgbàrá òjò wọ́ ọ̀ọ̀nì náà lọ sínú odò ńlá kan tí ó já sí ìlú mìíràn. Ọ̀jẹ̀ládé tí ń ṣe ọ̀ọ̀nì dúró sí etí odò. Ibí ló wà tí ó rí obìnrin kan tí ó ru àgbọ̀n tó ń bọ̀. Ó sì fi ẹ̀sà bá obìnrin náà sọ̀rọ̀. Nígbà tí obìnrin yìí rí ọ̀ọ̀nì tó ń pẹ̀sà bí ènìyàn, ó fi ẹsẹ̀ fẹ́. Àgbọ̀n orí rẹ̀ sì jábọ́. Bí èérí tó wà nínú àgbọ̀n náà ṣe dà sí ọ̀ọ̀nì lára ni ó yí padà di Ọ̀jẹ̀ládé nínú ẹ̀kú eégún. Ọ̀jẹ̀ládé tẹ̀lé obìnrin yìí lọ ilé. Ó ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún un. Obìnrin yìí àti ọkọ obìnrin yìí sì fún Ọ̀jẹ̀ládé ní ẹ̀wù àti ṣòkòtò tó wọ̀ lọ sí ìlú rẹ̀. Apá kẹta. Òkìkí Ọ̀jẹ̀ládé kàn káàkiri tilétoko gẹ́gẹ́ bí akọni aláré. Òkìkí rẹ̀ kàn títí dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Aláàfin ránṣẹ́ sí Ọ̀jẹ̀ládé pé kí òun àti gbajúmọ̀ aláré mìíràn tí ń jẹ́ Dúdúyẹmí Jọjọ wá fagagbága lọ́dọ̀ òun, kí òun sì fi ẹni tó bá borí rẹ̀ jẹ baálẹ̀ àrẹ̀kú eégún. Ìyàwó Ọ̀jẹ̀ládé kékeré bẹ ọkọ rẹ̀ pé kí ó má lọ, àti pé kí ó pa iṣẹ́ idán pípa tì pátápátá. Ṣùgbọ́n ọkọ rẹ̀ dáhùn pé iṣẹ́ bàbá òun kò lè hun òun, àti pé ìpè ọba kì í ṣe ìpè tí ènìyàn máa kọ̀. Òun àti ìyálé rẹ̀ Àsíétù àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ sí Ọ̀yọ́. Lọ́jọ́ eré, Aláàfin fi yé wọn pé kì í ṣe bí wọ́n ṣe lè pidán tàbí tàkìtì ni òun fẹ́ wò láti fi mọ ọ̀gá, bí kì í ṣe ẹ̀sà pípè, orin àti ijó wọn. Àwọn òǹwòran ti pé síbẹ̀ láti tòsí àti jìnnàjìnnà ni wọ́n bá bẹ̀rẹ̀. Ọ̀jẹ̀ládé fi ẹ̀sà júbà. Dúdúyẹmí náà ṣe bẹ́ẹ̀. Ọ̀jẹ̀ládé fi ẹ̀sà sọ àwọn itú tí òun ti pa. Lẹ́yìn náà ó dá orin, òun àti ìyàwó rẹ̀ sì ń jó. Dúdúyẹmí ṣe bákan náà. Lẹ́yìn èyí, Dúdúyẹmí ní kí Ọ̀jẹ̀ládé kí ológbùrò fún òun. Ọ̀jẹ̀ládé sì kì í délẹ̀.
ó ké sí Dúdúyẹmí láti dáhùn ìbéèrè nípa ìtàn Ológbùrò. Dúdúyẹmí sì ṣe bẹ́ẹ̀. Dúdúyẹmí náà ìbéèrè sí Ọ̀jẹ̀ládé. Ọ̀jẹ̀ládé tún fi ẹ̀sà dáhùn. Wọ́n ṣe báyìí títí ọba pè wọ́n, ó sì kan sáárá sí wọn, ṣùgbọ́n ọ̀mì ni wọ́n ta. Wọ́n sì ní láti mọ ọ̀gá. Torí rẹ̀ ọba sọ fún wọn pé kí wọ́n wá ohun mìíràn ṣe. Dúdúyẹmí ni ó bẹ̀rẹ̀. Ó sì fi ẹ̀sà bú Ọ̀jẹ̀ládé, pàápàá nípa pé Ọ̀jẹ̀ládé ti fi àwọn ìgbà kan jẹ ẹranko. Ọ̀jẹ̀ládé náà fi ẹ̀sà dáhùn pé àmọ́ tí ń ṣe bàbá Dúdúyẹmí ti fi ìgbà kan di màálù tí ó sì wọ igbó lọ ní àwọ̀rá. Ó ní òun ni Dúdúyẹmí náà fi ń ṣe bíi màálù. Dúdúyẹmí sa ògùn sí Ọ̀jẹ̀ládé. Lẹ́yìn náà ó pe Ọ̀jẹ̀ládé láti tún ìtàn náà sọ. Bí Ọ̀jẹ̀ládé ti gbẹ́nu sókè láti pẹ̀sà, ń ṣe ni ó ń gbó bíi ajá. Nígbà tí ọ̀rọ̀ yìí rí báyìí, ìyàwó rẹ̀ yọ ògùn jáde. Ó pe ọfọ̀ sí i. Ọ̀jẹ̀ládé sì bẹ̀rẹ̀ sí ní pẹ̀sà bíi èèyàn padà. Ó ní kí Dúdúyẹmí ki ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ̀ fún òun, ṣùgbọ́n bí Dúdúyẹmí ṣe ní kí òun tẹnu boríkì ni ó bẹ̀rẹ̀ sí ní húkọ́ tí ẹ̀jẹ̀ sì ń dà lẹ́nu rẹ̀. Ìyàwó rẹ̀ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní lo oríṣiríṣi egbòogi fún un, ṣùgbọ́n kò rọ̀. Ijó tí Ọ̀jẹ̀ládé àti ìyàwó rẹ̀ ń jó ni àwọn èèyàn ń wò. Kò sẹ́ni tó rójú ti Dúdúyẹmí. Nígbà tó ṣe, ọba fa Ọ̀jẹ̀ládé lọ́wọ́ sókè, ó sì fi jẹ baálẹ̀ àrẹ̀kọ eégún. Ọba wá ní kí Ọ̀jẹ̀ládé bá òun yọ̀ǹda Dúdúyẹmí kó má bàa kú. Ọ̀jẹ̀ládé pẹ̀sà. Lẹ́yìn náà ó kọrin. Bí Dúdúyẹmí ṣe gbádùn ni ó dìde tí ó sì darapọ̀ mọ́ Ọ̀jẹ̀ládé nínú ijó rẹ̀. Ọba pàṣẹ fún Dúdúyẹmí láti dọ̀bálẹ̀ fún Ọ̀jẹ̀ládé. Ó sì ṣe bẹ́ẹ̀. Wọ́n jó, wọ́n yọ̀. Ọ̀jẹ̀ládé sì fi ẹ̀sà dúpẹ́ lọ́wọ́ ọba. Lẹ́yìn náà òun àti àwọn èèyàn rẹ̀ sì lọ sí ilé. Nígbà tí wọ́n délé, ó lọ jábọ̀ fún baálẹ̀ ìlú wọn àti àwọn eégún alárè yòókù. Gbogbo wọn sì kan sáárá sí i. Ọ̀jẹ̀ládé darí sílé. Àwọn èèyàn sì lọ kí i. Lẹ́yìn èyí, Ọ̀jẹ̀ládé ò lọ sí òde idán mọ́. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ ló ń lọ, tí wọ́n sì máa ń jábọ̀ fún un. Ó di oníṣòwò, ó sì ń gbé ayé ìrọ̀rùn. A ó máa tẹ̀síwájú nígbà tí a ó máa wo àwọn ẹ̀kọ́ tí a lè rí nínú ìwé ìtàn eégún aláré àti àwọn àṣà Yorùbá tí ó jẹyọ nínú ìwé ìtàn náà. Ó dìgbà o. A ó máa tẹ̀síwájú nígbà tí a ó máa wo àwọn àṣà tó súyọ nínú ìwé eégún aláré. Lára àwọn àṣà kìíní tí a lè fàyọ nínú ìwé yìí ni àṣà ọ̀rẹ́ ṣíṣe. Báwo ni ọ̀rẹ́ ṣíṣe àṣà yìí ṣe jẹyọ nínú ìwé eégún aláré? A ó rí wípé Dáṣọfúnjó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Ọ̀jẹ̀lárìnàká, ọ̀rẹ́ tó ṣe é fi inú tán ni. Àṣà mìíràn tí a tún lè fàyọ nínú ìwé yìí ni àṣà ìgbéyàwó tàbí àṣà ìfọmọdọ́rẹ̀ẹ́ tàbí ìfọmọdọ́kọ. Dáṣọfúnjó fún Ọ̀jẹ̀ládé ní àsìétù ọmọ rẹ̀ láti fi ṣe ìyàwó kí okùn ọ̀rẹ́ òun àti bàbá rẹ̀ Ọ̀jẹ̀lárìnàká lè wà títí láéláé. Àṣà mìíràn ni àṣà kẹta tí a tún wò ní ìtọ́jú oyún.
Báwo ló ṣe jẹyọ? A ó rí wípé Dáṣọfúnjó ṣe ìtọ́jú Ìyádùn ní ìyàwó ọ̀rẹ́ rẹ̀ nígbà tí ó lóyún títí tí ó fi ṣe kíni tí ó fi bímọ. Àṣà mìíràn tó tún jẹyọ ní ìsọmọlórúkọ tàbí ìkómọjáde. Dáṣọfúnjó àti ẹbí Ọ̀jẹ̀lárìnká ṣe ìsọmọlórúkọ ọmọ Ìyádùn ní wọ́n sì sọ ọ́ ní Ọ̀jẹ̀ládé. Àṣà ifá dídá àti wíwo ẹsẹ̀ǹtáyé jẹyọ nínú ìwé yìí. A ó rí wípé wọ́n dá ifá ẹsẹ̀ǹtáyé Ọ̀jẹ̀ládé láti mọ irú iṣẹ́ tí yóò ṣe bí ó bá dàgbà. Ifá sọ pé iṣẹ́ bàbá rẹ̀ ni yóò ṣe. Àṣà ẹbọ rírú jẹyọ nínú ìwé yìí. Báwo ni a ṣe rí? Àwọn ẹbí Ọ̀jẹ̀lárìnká rú ẹbọ tí Ifá ní kí wọ́n rú nípa Ọ̀jẹ̀ládé nígbà tí ó wà ní kékeré nígbà tí wọ́n lọ wo ẹsẹ̀ǹtáyé rẹ̀. Àṣà ìwọ ọmọlúàbí àti ọpẹ́ dídá tàbí ìfẹ̀mí ìmoore hàn jẹyọ nínú ìwé yìí. Báwo ni a ṣe rí? Ìyádùn ní dúpẹ́ lọ́wọ́ Dáṣọfúnjó àti ìyàwó rẹ̀ fún títọ́jú tí wọ́n tọ́jú rẹ̀. Ọ̀jẹ̀ládé dúpẹ́ lọ́wọ́ Dáṣọfúnjó fún iṣẹ́ tó kọ́ àti ọmọ rẹ̀ obìnrin tí ó fún un láti fi ṣe ìyàwó. Ó tún dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ fún fífi tí ó fi ọmọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ta ní ọrẹ. Àṣà ìlò oríkì jẹyọ nínú ìwé yìí. Ọ̀jẹ̀ládé kí ara rẹ̀ délé. Bàbá àgbà eléégún tó dé nípasẹ̀ rẹ̀ ni bàbá àgbà yìí ṣe mọ̀ wípé tó jẹ́ bàbá eléégún yẹn ṣe mọ̀ wípé tí í ṣe bàbá Ọ̀jẹ̀ládé ṣe mọ̀ wípé ọmọ òun ni tó sì ṣe kíni tí ó sì tú sílẹ̀. Àṣà ìlú ọ̀fọ̀ àti ọ̀fọ̀ pípè jẹyọ nínú ìwé yìí. Ọ̀jẹ̀ládé àti Dúdúyẹmí pe ọ̀fọ̀ lóríṣiríṣi nígbà tí wọ́n ń ṣe ìdíje idán pípa. Àṣà ìwì tàbí ẹ̀sà pípè tàbí ewì kíké jẹyọ nínú ìwé yìí. Ọ̀jẹ̀ládé, Dúdúyẹmí àti Ìyádùn ní pe ẹ̀sà lóríṣiríṣi. Àṣà idán pípa jẹyọ nínú ìwé yìí. Àwọn eégún aláré pin idán lóríṣiríṣi. Àṣà oògùn sísà jẹyọ nínú ìwé yìí. Bàbá àgbà eléégún sa oògùn sí Ọ̀jẹ̀ládé níbi tí ó ti ń pin idán. Ó di òjòlá kò sì lè ṣe kíni kò lè padà di ènìyàn mọ́. Àṣà òkú ṣíṣe jẹyọ nínú ìwé yìí. Odidi oṣù mẹ́ta ni Ọ̀jẹ̀ládé fi ṣe kíni ló fi ṣe òkú bàbá rẹ̀. Àṣà ìbọ̀wọ̀ fún àgbà àti àwọn ajúnilọ́ ó jẹyọ nínú ìwé yìí. A ó rí wípé Ọ̀jẹ̀ládé júbà bàbá rẹ̀ àti ọ̀gá rẹ̀ kí ó tó bẹ̀rẹ̀ eré ṣíṣe. Àsíétù kò gbọ́ bàbá rẹ̀ lẹ́nu nígbà tí ó fi tọrẹ fún Ọ̀jẹ̀ládé gẹ́gẹ́ bí aya. So ìbọ̀wọ̀ fágbà àti àwọn tó jù ni lọ. Àṣà iṣẹ́ abínibí tàbí ìkọ́ṣẹ́ àti ayẹyẹ ìkọ́ṣẹ́yege jẹyọ nínú ìwé. A ó rí wípé àwọn mọ̀lẹ́bí Ọ̀jẹ̀lárìnká mú Ọ̀jẹ̀ládé wá sí ọ̀dọ̀ Dáṣọfúnjó pé kí ó kọ́ iṣẹ́ idán pípa. Lẹ́yìn tí ó sì yege lẹ́nu iṣẹ́ náà, kí ló ṣẹlẹ̀? Ó ṣe ìkọ́ṣẹ́yege fún un kó sì máa bá iṣẹ́ tirẹ̀ lọ ó sì ṣe é. Àṣà fífi ọmọ tani lọ́rẹ jẹyọ nínú ìwé yìí. A ó rí wípé baálẹ̀ ìlú tí Ọ̀jẹ̀ládé ti pidán di Ọọ̀ni fa ọmọbìnrin tirẹ̀ tí ó rẹwà púpọ̀ lé Ọ̀jẹ̀ládé lọ́wọ́ láti fi ṣe kíni láti fi ṣe aya. Àṣà ọpẹ́ dídá jẹyọ nínú ìwé yìí. A ó rí bí Ìyádùn ní ṣe fi ẹ̀mí ọpẹ́ hàn fún ìtọ́jú tí Dáṣọfúnjó ṣe fún un. Ọ̀jẹ̀ládé náà dúpẹ́ lọ́wọ́ Dáṣọfúnjó tó fún un lọ́mọ. Bákan náà ni Ọ̀jẹ̀ládé dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ tí ó fi arẹwà obìnrin ta lọ́rẹ. Ìgbàgbọ́ nínú lílo òògùn. Dáṣọfúnjó fún Ọ̀jẹ̀lárìnká ní òògùn láti ṣe ọmọkùnrin nínú ìrìn àjò rẹ̀. Dáṣọfúnjó àti Ọ̀jẹ̀lárìnká náà tún ṣe kíni fún Ọ̀jẹ̀ládé ní òògùn láti máa lò lẹ́nu iṣẹ́ náà. Àṣà ibà jíjú jẹyọ nínú ìwé yìí. Dandan ni ibà jíjú jẹ́ fún àwọn eégún aláré. Ẹ̀ẹ̀kan tí Ọ̀jẹ̀ládé kọ̀ tí kò júbà, àwọn àgbà ọ̀jẹ̀ fi ojú rẹ̀ rí, ojú rẹ̀ sì padà ṣe kíni ó já. Àṣà ìbọ̀wọ̀ fọ́kọ jẹyọ nínú ìwé yìí. Ìyádùn ní fọ̀wọ̀ fún ọkọ rẹ̀ Ọ̀jẹ̀lárìnká nípa pé àwọn ẹbí Ọ̀jẹ̀lárìnká ló mú Ọ̀jẹ̀ládé lọ sí ọ̀dọ̀
Dáṣọfúnjó pé kí ó máa kọ́ ní iṣẹ́ idán pípa. Kò mú ọmọ náà lọ fúnra rẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ọkọ rẹ̀ kò sí ní ilé. Àṣà ètò ìlú ṣíṣe jẹyọ nínú ìlú Ọ̀jẹ̀lárìnàká àti àwọn ìlú tí ó ti lọ ń ṣeré. Àwọn baálẹ̀ tí Yorùbá máa ń pè ní ọkọ ìlú ni olórí wọn níbẹ̀. Àwọn ló ń darí ìlú. Àwọn náà ló ń ṣètò gbígba Ọ̀jẹ̀lárìnká sí ìlú bí àlejò. Àṣà àlejò ṣíṣe náà jẹyọ. Dáṣọfúnjó pẹ̀lú ìyàwó rẹ̀ ṣe ìyàdùnní àti àwọn ọmọ rẹ̀ Ọ̀jẹ̀ládé lálejò nígbà tí wọ́n padà dé láti àjò tí wọ́n sì lọ láti wá Ọ̀jẹ̀lárìnàká. Àṣà ìránlọ́wọ́ jẹyọ nínú ìwé yìí. A ó rí i pé Dáṣọfúnjó ṣe ìtọ́jú ìyàwó ọ̀rẹ́ rẹ̀ fún ìgbà pípẹ́ nígbà tí Ọ̀jẹ̀lárìnàká lọ sí àjò tí kò sì tètè dé. Ó tún fi àwọn oògùn tó ní ran Ọ̀jẹ̀lárìnàká gan lọ́wọ́ láti máa fi ṣe ọkùnrin lásìkò tó lọ sí àjò. Àṣà oyè jíjẹ jẹyọ nínú ìwé yìí. Lẹ́yìn gbogbo ohun tí ojú Ọ̀jẹ̀lárìnàká ti rí àti bí ó ṣe gbẹ̀yẹ lọ́wọ́ Dúdúyẹmí tí wọ́n jọ díje, ọba Aláàfin Ọ̀yọ́ fi oyè baálẹ̀ àrẹ̀kú eégún fún Ọ̀jẹ̀ládé. Àṣà tó gbẹ̀yìn tí ń ṣe karùndínlọ́gbọ̀n. Àṣà èèwọ̀ Yorùbá jẹyọ nínú ìtàn yìí. Àwọn èèwọ̀ ilẹ̀ Yorùbá tó jẹyọ nínú ẹ̀ ni òjò kò gbọdọ̀ rọ̀ lé Ọọ̀nì tí Ọ̀jẹ̀ládé dá lórí. Òjò tó rọ̀ lé lórí ló jẹ́ kó bómi lọ. Ó tún hàn pé ìran ológbùrò, àwọn ọmọ ológbùrò kò gbọdọ̀ ṣu sí bèbè ọ̀nà àti orí okùn ọ̀pẹ. Wọn kò gbọdọ̀ ṣaṣọ sórí òrùlé. Ẹkùn ni yóò ká lọ. Wọn kò gbọdọ̀ gbóyún ògùrọ̀ lọ sódò kí wọ́n kò ṣe é. A ó tẹ̀síwájú nígbà tí a ó máa wo àwọn ẹ̀kọ́ inú ìwé Eégún Aláré. Àwọn ẹ̀kọ́ tó jáde nínú ìwé Eégún Aláré. 10 ni àwọn ẹ̀kọ́ tí a ó ṣe àyẹ̀wò wọn. Àkọ́kọ́ ni ìfẹ́ òtítọ́ dára, níbi tí ìyàdùnní ti fi ìfẹ́ òtítọ́ sí ọkọ rẹ̀ Lárìnàká tí ó wá lọ lẹ́yìn ọdún 10 tí kò sì kúrò nílé bó tilẹ̀ jẹ́ pé kò rí. Ìyàwó Ọ̀jẹ̀ládé ìyẹn Àṣẹ́tù náà fẹ́ràn ọkọ rẹ̀ tọkàntọkàn. Pẹ̀lú gbogbo ohun tí bàbá eléégún san fún un, kò gbà láti fẹ́ bàbá yìí tàbí yàn án lálẹ́. Kódà ó sọ gbogbo ọ̀rọ̀ náà fún ọkọ rẹ̀. Ọ̀pọ̀ ìrànlọ́wọ́ ni Àṣẹ́tù tún máa ń ṣe fún ọkọ rẹ̀ ní gbogbo ibi tí wọ́n bá ti gbé eré idán pípa lọ. Ìfẹ́ òtítọ́ àárín ọ̀rẹ́ ni ó tún mú Dúdúyẹmí ṣe gbogbo ìrànlọ́wọ́. Òun ló mú Dáṣọfúnjó ṣe gbogbo ìrànlọ́wọ́ tó ṣe fún Ọ̀jẹ̀lárìnàká. Ìyàdùnní pẹ̀lú ọmọ wọn Ọ̀jẹ̀ládé. Ìyàdùnní pẹ̀lú ọmọ rẹ̀ Ọ̀jẹ̀ládé. Gbogbo ìrànlọ́wọ́ tó ṣe fún wọn nípa ìfẹ́ òtítọ́ tó ní ni ó fi jẹ́. Ìtàn yìí fi hàn wá pé ká máa fi ẹ̀kọ́ tí a rí kọ́ ńbẹ̀ pé ká fi ìfẹ́ òtítọ́ hàn sí ara wa. Ìfẹ́ òtítọ́ dára. Ẹ̀kọ́ kejì tí a rí nínú ìwé yìí ni ìjúbà àti ìbọ̀wọ̀ dára. Ìwà ọmọlúàbí ni kí a júbà. Ìtẹríba àti fífi ọ̀wọ̀ fún àgbàlagbà tàbí àwọn tó jù ni lọ lọ́nà kan tàbí òmíràn ṣe pàtàkì nínú àṣà Yorùbá. A rí ẹ̀kọ́ ìkọ́ nínú ìwé yìí. Ìwà ìkà kò dára. Ojúkòkòrò sí obìnrin olóbìnrin kò dára. A rí kọ́ nínú ìtàn yìí. A ó rí wípé bàbá eléégún tí Ọ̀jẹ̀ládé pàdé ní ìrìn àjò ní ìwà ìkà nínú àti ojúkòkòrò sí obìnrin olóbìnrin. Ó fẹ́ gba Àṣẹ́tù mọ́ ọkọ rẹ̀ lọ́wọ́ ní tipátipá. Èyí ló mú kí ó fi ṣe kíni tó fi sà sí Ọ̀jẹ̀ládé tí ó di ejò.
tí kò sì lè yíra padà di ènìyàn mọ́ láì mọ̀ pé ọmọ bíbí inú òun gan lòun ṣe ní ibi. Ẹ̀kọ́ kẹrin tí a tún lè rí nínú ìwé yìí ni pé kò dára láti gbàgbé ilé àti ẹbí ẹni fún ìgbà pípẹ́. Èyí ni Ọ̀jẹ̀lárìnàká ṣe tí ó di wàhálà àti àìnífọ̀kànbalẹ̀ fún ìyàwó rẹ̀, tí ó jẹ́ kí ó pinnu pé dandan ni kí òun wá a lọ. Èyí náà ló ṣokùnfà bí Ọ̀jẹ̀lárìnàká kò ṣe dá ọmọ rẹ̀ mọ̀ tí ó fi sá sí i. Ẹ̀kọ́ karùn-ún ni wípé ìwà ọmọlúàbí ni ṣíṣe ìrànlọ́wọ́ fún ara ẹni. Ìwà ọmọlúàbí ni ṣíṣe ìrànlọ́wọ́ fún ara ẹni. Dáṣọfúnjó ṣe ìrànlọ́wọ́ fún ọ̀rẹ́ rẹ̀ Ọ̀jẹ̀lárìnàká àti gbogbo ẹbí rẹ̀ lásìkò tí kò sí nílé. Ìwà ọmọlúàbí tó dára ni èyí. Ẹ̀kọ́ kẹfà tí a rí kọ́ nínú ìwé yìí ni wípé ìforítì lérè ó sì dára. Ọ̀jẹ̀ládé forítì gbogbo ìyà àti ìṣòro tí ó rí nídìí iṣẹ́ eégún aláré. Lẹ́yìn ohun gbogbo tí ó rí èrè rẹpẹtẹ nídìí rẹ̀. Ìyàwó 3 ló fẹ́ tí wọ́n sì fi ta á lọ́rẹ nídìí iṣẹ́ yìí. Ó jẹ́ oyè baálẹ̀ àrẹ̀kú eégún. Ọwọ́ rẹ̀ tún ba ẹrù owó ńlá nídìí rẹ̀. Ó wá di oníṣòwò pàtàkì sí ìlú rẹ̀. Ó ní owó, ọlá, ògùn àti iyì. Ẹ̀kọ́ keje tí a rí kọ́ nínú ìwé yìí ni wípé ìgbéraga kò dára. Ìgbéraga ló fà á tí Ọ̀jẹ̀ládé fi kọ̀ láti júbà ní ìletò tí ó ti lọ ṣeré tí àwọn àgbà sì sá sí i. Ẹ̀kọ́ kẹjọ ni wípé kò dára kí ọmọ tọ́jú òbí. Ó dára kí ọmọ tọ́jú òbí lọ́jọ́ alẹ́. Ọ̀jẹ̀ládé ṣe ìtọ́jú Ọ̀jẹ̀lárìnàká bàbá rẹ̀ nígbà tí ó di arúgbó tán tí kò lè lọ síbi kankan mọ́ kí ó tó kú. Bẹ́ẹ̀ ló tún fi odidi oṣù 3 sin òkú rẹ̀ kí ó tó di pé ó tún lọ sí àjò mìíràn. Ẹ̀kọ́ kẹjọ ni wípé ìwà ọmọlúàbí ni ìdúpẹ́ àti fífi ìmoore hàn. Ìwà ọmọlúàbí ni ìdúpẹ́ àti fífi ẹ̀mí ìmoore hàn. Ọ̀jẹ̀ládé dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ bàbá rẹ̀ Dáṣọfúnjó pé ó fún òun ní ọmọ rẹ̀ Àsíétù láti fi ṣe ìyàwó. Bákan náà ló jẹ́ àṣà rẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn baálẹ̀ ọkọ ìlú tí wọ́n ti ń ṣeré káàkiri lórí owó tí wọ́n ná fún un, àwọn ìyàwó tí wọ́n fún un pẹ̀lú àwọn ohun ìní mìíràn tí wọ́n fún un. Bí a bá di olórí ire tán, ẹ̀kọ́ kẹwàá nìyẹn o. Bí a bá di olórí ire tán, ilé tàbí ìlú ẹni la ó padà sí. Ẹ̀kọ́ ńlá ni èyí tí Ọ̀jẹ̀ládé sì fi àpẹẹrẹ rẹ̀ hàn. Ó yẹ kí a máa rántí pé ilé ni àbọ̀sími oko. Bí a bá di olórí ire tán lájò, àjò kì í dùn títí kí a gbàgbé ilé. Ọ̀jẹ̀ládé fúnra rẹ̀ sọ pé bá a bá rebi tá ò lówó lọ́wọ́, bá a bá ràjò tá gbé bẹ̀ lọ́rọ̀, bá a bá là tán ilé baba ẹni là ń kọ́lá lọ. Lẹ́yìn tí Ọ̀jẹ̀ládé di olókìkí eégún aláré tán, ìlú rẹ̀ ló padà sí. Èyí ni bàbá rẹ̀ Ọ̀jẹ̀lárìnká kò ṣe tó fi gbàgbé ilé, tí kò sì dá ọmọ rẹ̀ tó bí mọ̀, tó sì fi ṣe ibi sí tó túmọ̀ sí pé tó sá sí láìmọ̀. Mo nígbàgbọ́ wípé a ti ní ohun kan tàbí méjì rí kọ́ nínú ìwé eégún aláré tí a ṣe àtúpalẹ̀ rẹ̀. Bí a bá ní ìbéèrè, ẹ jẹ́ kí a fi ránṣẹ́. A ó sì máa dáhùn gbogbo àwọn ìbéèrè yìí ní ẹsẹẹsẹ. Ó dìgbà, láyọ̀ la ó pàdé o.